Ale. Ale baba. Ale mo da mo tori oro yin gan ni o. Mo koro gan ni o. E wa ba ti o ti sai bo. Ti mo pare boss egbon ele boss e. Ewo. Nto sala ni pe igba ti mo fe ra gari lo kan. Ni mo ri ti mo to lo bayi fun. Iyawo yin mo ri ni mo to ma fi ni pe ke sai wa so fun pe boya iyawo yin o. Mo fe lo scaramash won ni hotel ni o. Iyawo ti ni sir. Ko to pe. Ti mo mi ni pe mo ri iyawo ninu mo to ti mo to gbe lo bayi. Ni mo ni ke sai wa so fun yin. You think say you dey wise? Yeah!